lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Ye ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko Jesu wa ri anugba amen One on the 31 of January. Lenye one yi, ama abosi February. Kai! Egba, bobo e ninyan. Bobo a se tim ba ori ni ajo, ti man di olowo. Bobo a se, ti man fay dena. Ti oke je ko ora la anon. Mo pala se, ina lor ko jo wano. Amen! Ina lor ko jo wano. Amen! Wada se go. Amen! Bedi yori. Amen! Jesu, uluwa wa. Amen! Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba lati jo Seed of Christ Golden Church Land of Reality Sebioba Bus Stop Barimu Idiobi Airport Area ni Ilu Ibadan Waka Bus Seed of Christ Golden Church Olorun Mustafa joko sibe to se be Inu ri ajo atadu ati ti distance from prayer ta pa la je fo Apostle SMO Mustafa JP Baba Sebioba la do dun yen ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 7th March le Jesu yo ti kaneli emi ase ti lori o agbara ase yori power of success ni akuri rin ajo awe gbadu ati 2021 yi o rere gbogbo to soro se fun o afa ti pase iwa laye agbara olorun to fun ninu aye apostle SMO Mustafa Baba Sebioba yo nda agbara igberide ise rere ase yori atanu yo fun wa na gbogbo ojo Sunday Ago mejo wura ni ti agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo ele ni just seed of Christ God Church International lati ore meji Hope Junction tabi Airport Road ese fo lo kada pe church se bi oba le nlo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi oba gbo ni gbogbo eniyan bi won ba gbagbo agbara to taku pe o ni wonu ogo agbara ye gbina amen se ni ko je ka mere ko ma ni itumo ko ma ro lako lako tayo o ba gba o bi to wa wa ye ko ku nbe lo wa bi to du tayo o ti gba o tori mo fe je ki oro ye ko lo soke ki ami ye ko ni itumo awon ase ti n ba orin rajo lati January 1 ti o je ki gbogbo eto re ko te o lowo titi January fi pari bi iwo ba gbagbo ase yen gbina amen mo duro ni waju oluwa to pe mi to ran mi nise bi iwo ba gbagbo lo toto ami re tin be lara mi ani oro re ta da le mi lori ni mo ro mo ti mo fe gbadua fun o o di awon agba to yi oka ti ojo ra laanu o di yen wo pale amen ko wo pale amen wo pale amen wo pale amen wo pale amen ko wo pale amen dua dua amen Jesu oluwa wa amen ja lo iwe mimo mo fe ko mo pa mi olorun be lara re iwo lo wa gba laye ise fe bere ah ipele kene koja lo niyan ninu ipele mejila ti bere ni odun opolopo ki ete ki sara won o ki ete yara won wo to ba ti ni pe ipele keji keta n koja odun lo nu first quarter koja niyan quarter mero lo wa ninu odun mere pere ni tori na ati bere na niyan o de gboro gbadura mo de mo pe by fire by force eri re ma de kankan amen wa ni eri amen gbogbo agbara ibanuje ososu ope ma de ba won amen gbogbo maje mu ota loju ala toju orun re o ma pare amen le rorun a se fun o amen e ba mi si we fi han chapter 22 e kalate se kene e ro se de se kene kilowi o si fi odo mi ye to han mi yes ti o ma bi cristali wo fi han ni o se kini o o fi won fi han oni inteyan ba mo won fi han yan ni arakunrin yan ni oni se iwe ton ka eso ye oni ko ye ngba ti o se to laye mi oni lo enikan to fi han o yes titi bi ti olorun titi odagun to jade wa yes ni ari igboro re ati ni ikini keji odo na yes niki ye gbe wa ti ma so ni ruru eso mejila a si ma so eso re ni ososu a ma so eso re ni ososu osu se pataki o de ni ituma e gbo mi ani re re ti January
ti February ni oruko Jesus o ma te olowo. Amen. January yen we still have some hours. Awon yen let ma receive iyanu. So lara awon to ma le ri ko to di pe hours yen koja o je kan ninu won. Amen. Yes. Ewe ginas ni fun mi mu awon orilede larada. Lati mu awon orilede larada. Yes. Egun ki yo si mo pataki nta awon eyan omo niyan. So ori ese wura yi o je ese to ni agbara nigba ti majemu yen ba de saye niyan egun awa pare egun idile baba egun idile iya egun adugbo egun ile to ngbe ile to te egun yen pare. Yes. Ite Olorun ati ti Odagun to ni yo si ma wa nibe. Aha. Awon iranse re yo si ma sin. Awon iranse re yo si ma sin. Won si ma ri oju re. Won ma ri oju re. Oju re yo si ma wa ni waju won. Oju re yo radi matanda barako sheria. Nje lati oni lo. Ki oju Olorun ko wa lara re loruko Jesu. Amen. Oju Olorun ba ti wa lara e nigba to ba wole o wa lara e to ba nbo o wa lara e. O lo si so fa won menstrual pe ibuku ni fo to ba wole ibuku ni fo to ba njade ibuku ni fo mo enu re opo ipo akara re gbogbo e lo pe ni ibuku tori pe oju Olorun o nbe lara won koda nigba tan kuro ni Egypt tan koja okupupa ki lo sele o je ki awo somo kon so kare ti waju won lati ma ton won sona o fera won yen ti re so o su to fe wo yi loruko Oluwa ni mo so fun o pe Olorun mi o ma je itoni re. Amen. O ma je itoni re. Amen. Olorun ba je itoni eniyan ko le si promise and fail o. No more promise and fail. Sister Gbomi lo to opolopo okunrin ti fail ye but okunrin to ba mu yen loruko Jesu koni ta omo. Amen. Tori pa odun I celebration ni odun I ejo ma se gbeyawo yin. Amen. Mo le se gbeyawo yin. Amen. Mo le se gbeyawo yin. Amen. Gbo ti o wo pe boya kini yen ma wa koni wa ko le wa o ti loyun niyan ma turi badash won daru abasa mo so fo pe o ti loyun loruko Jesu ko ni wale. Amen. Ako pe o leyin o ma se mi emi o buku fun je yin iye ojo yin ni emi yo si kun obere kan ki yo senu be ni ki yo yagan aso tele tin be nu we Exodus chapter 33 verse 25 and 26 oya o se mo lara. Amen. O se mo lara. Amen. O se mo lara. Amen. Won ti ban si Olorun Olorun mo wa pelu won ni a ma fe ki eniyan ko si un ama eyan o fi ara re sile a gbadura to ba ti to akoko adura o gbadura enikan to ni agbara to de ni ase to ba wo sam 18 eru re mo npa mi bi ase re bo se poto Olorun ma ni ta ba so nipa e en to ni pa ti agbara to le se un gbogbo ninu un gbogbo ta ba se sam 18 e ba mi ka ese kejo ese ketala si kerela kilo wi efiti we mu re jade efiti we mu re jade nigba to ba nsoro egbo ni sinai ni nigba to soro ina jade awon israeli won gban won gban iberu mu won won ni mose a fe gbo ohun olorun mo to ba ti ran o si wa a ma gbo tori pe oro re o nso bi ara o nso bi ara o nso bi ara telo mi ba ngbadua swe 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 ti o ba le gbo soke ma kini sio Olorun re papa to ba nsoro efe o ti hoe mu re jade. Yes. Ati na lati enu re njo ni run ina to jade lenu e a ma jo ni run to ni agbara ni kilo fi pe e lo 13 and 14. Yes. Oluwa so ara pelu ni arun o so ara ni oru oga oga si fo ohun re o fo ohun re yin ati eyin na yin ati eyin na loto loto oro afa re jade oro afa re jade o si tun wa ke gbogbo ibi ta ba tin yo lenu loju orun loju ala loruko Jesu ofa yen ma tun won ka. Amen. Oh my God mo lo ma tun won ka. Amen. Mo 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 ma tun won ka. Amen. Nigba Jesu gan to operate ni aye ogbon to sele to ba kadada ni Matthew chapter 27 verse 50 iko kokoka Chloe Jesu si kigbe ni ora re. Oh my God Jesu papa o kigbe ni kilo nso yi bo ba kigbe awon ohun fe gbo igbe re nigba ti awon mo Israeli kigbe ni Egypt bi belu wi pe oni mo gbo igbe awon eniyan mi ni Egypt ise to je fun Mose ni e
mo fe ran o ko mo lo Egypt la lo ko awon eyan mi jade kuro ni oku eru tori pe mo gbo igbe won wa ki gbe awon orun agbo ni loruko Jesus adua re agba amen verse 51 glorious legba to kigbe siwo aso ikele temple si ya aso ikele temple temple tawon eyan o le won le mo to wa nbe aso ye lo cover e aso ye fire yes si meji lati oke de isale lati oke de isale ile si metiti ile metiti awon apata si san apata gan san o foda nu kilo so e ma turi bana yaro kata ma julia ba bi won ba ngbo mo gbe un soke ni one gbogbo agbara ti mo nti osu kan bo si osu keji to mo nkayo ogo lowo re loruko Jesus ara ma kodu won amen ina ma jo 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 won amen awon cap kan wa ti o gboro ran ina si to le mo wo ni ran be ni awon igbekun ni won igbekun won de mo ko eniyan ni igbekun ni won ti wa ni igbekun olorun nitori pe satani ti wa ni igbekun ṣugbọn o n gbiyanju lati ko awon eyan ni igbekun so iru awon igbekun be o lati tuka pelu agbara oro olorun to ba tu won ka ona wo lo fe gba lo tori pe ojojumo ni won dode won de fe bi osubu won fe ko go yo koda won a ma lepa emi eniyan so ba ori yan se ma woru eniyan nkan to setan lati gbe eniyan n to fe ba ojo waju je to e pe osoosu lo ma ba awon eyan rin ajo to ba ti di ipare osu bayi won a so eniyan won a wa ni ogajo oru kina ma se won a ba irin ajo moju oju ala won ti se won ti study gbogbo to lo fe se fo ni osu na ta ma ti study e tori pe isura re ti nbe lowo re owo re na o ti ka abi ka wo dingi ani ayegbe ma ti wo bayi won a fi mo irin ajo osu na oru na ma nkoba so o gboro gbadua lati tu won ka e je ka wewe mo kini Amosi wi ni ori kene ese kejila yes sugba yes emi ore ina kan si ti mani emi ore ina kan si ti mani ti ojo fi bosta won ni ro o ma joru patapata ina ni olohun fura re olohun ma ran ina sibe so iwo papa o gboro pe oruko Jesu o gboro ran oruko Oluwa to ni agbara lati ran ina sibe gbo mi dada so ori ni asale yi o ma da ko ka Psalm 18 yen be ni Psalm 18 yen o je Psalm to ni agbara kete ta ba tin pari to ba ti dele to ba tin dele lo gbe bibeli e wa si Psalm 18 wa ka wa fi gbadura ara awon so Psalm to ni agbara ti awon woli igbani ti won ma nlo be ni o lo connect mo thunder oh ene kan ni thunder be ni inu sam yen agbara yen wa iran awon woli awon agbagba woli lo mo tin je unama sendaya ribina galu faja mo pani ase owo je ogun tin be laye re o ma pare loruko Jesu amen o ma pare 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 amen o gbo Dafidi ni o ti mo o ti mo wi pe ile aye ogun ni awon Samuel lagbara ti 35 ya ma ba mi leru nigba ti n ba ti debe ma buse rin pe ah okunrin mo pe ah awon ologun be ni aye ko je fi oro angeli sere be ni ko fi sere ko ko yan won kere adura wa wo adura David dada to wo awon Psalm to n ko gbogbo Psalm kan David ko n ko loko gbo e be ni awon Psalm kan wa je pe David lo ko to ba ka awon Psalm yen wa mo pe ah okunrin yi o mo pe ogun laye so ko fi ogun sere ki je ko so ogun nu to gun ba tin bo ati mura amura de ogun na so a de lo a de ja a de segun pelu irin ajo awon angeli ko fun won sere e ba mi wo Psalm 35 yen e ka ise kini ikeja ti keta kilo wi Oluwa gbogun ti awon ti gbogun ti mi Oluwa gbogun ti awon ti gbogun ti mi fija fun awon ti ba mi nja fija fun awon ti ba mi nja di asan apata mu ki o ti dide fun iranlowo mi ki o ti dide fun iranlowo mi fọkọ yẹ pẹlu ki o ti dide na awon ti nse ninu bi ni si mi dena awon ti nse ninu bi ni si mi wi fọkọ mi pe emi ni igbalare yes ki won ki o da mu ehn bi ti mo lo ni e o
oni ki awon ota mi oni ku won damu o gboro fa awon ota le oni ku won damu yes ki asi ti awon ti wa okan mi loju ka wa ti won loju yes ki asi mu wa pada ki asi damu awon ti ngbiro ipalara mi eyo ki won ki o de bi yanbo ni waju afefe sori so bayi oni ku won da bi yanbo ni waju afefe yanbo ni mo nkuro lara oka baba nigba to wa nda sile yanbo afe danu bi mo tin soro bayi gbogbo aba won awon agba gbogbo alayanle ti ba ori re ajo aye re o ya ku won federal amen yes ki angeli oluwa ki o ma le won ki angeli oluwa ko ma le pa ota re amen yes ki ona wa ki o sokoko ona ota re ma sokoko amen yes ki o si ma yo a to ma yo angeli oluwa ki o ma le won hey angeli o tun ma le pa won amen oh my god that feel legal o ni ona re sokoko ona ya to ma yo angeli atun ma le pa won iparun na na subu si mi dura na sala gbogbo agbara ati ase awon agba to ire ajo pelu re to so pe o ni kajo ogo ni 2021 iru ajo be iru ipade be loruko Jesus ina ma jo warun amen bibeli pe aikani to ba de psalm 68 ah davidi mo feran re o bere tin o ko awon oro to ni agbara pupo awon oro to ni agbara sori asale bo fe ka jo gbadura gidigidigidigidi se mo ola ni wanu agbodo gbadura tori pe emi ati iwo agbodo lo febri ninu igbadun ninu irorun olorun gboro gba e to wa fun wa ninu osu keji a agbodo ko ni ayo loruko Jesus be lo ma ri amen yes some state ki olorun ki o dide yes one yen only ki olorun ko dide ki o si tu awon ata re ka bi ara da man so li yara ka da bo de bi uri mi sen ya robi laf aruga lan tel in da raka steli ha emi o mo bi to ti ko ra won jo ni to roro re mi o mo awon to ni force won po ni to roro re mi o mo awon to fenu ko ni to roro re mi o mo awon to kese ara won jo ni to roro re amo mo wu loruko oluwa Olorun ma tu won ka. Amen. Olorun ma tu won ka. Amen. Olorun ma tu won ka. Amen. Oluwa joba je ke won yen ko wo iri. Ojo ko ra won kerubu ka ko ta gbogbon. Mo teri ba no yarube ka wa rabao. Rumanda yarube ka faya. Mo gbadura. Gbogbo eni ngbo mi ri abi se. Gbogbo ifosu opo ka ni ori re. Lori omo re orun tu won ka. Amen. Ola tu won ka. Amen. Mo won ni jo. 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 Amen. Awon ti ma nso loju orun. Ti ma ndo de re loju ala. Ti ma nso ni ajo re. Awon ti ma fi dingi wo ira ajo eniyan. Awon to nso ipe loru oni la won wa gba ni lowo re. Ah! Mo nyo ogun lati je oluso re. Loruko Jesus imo won ma dasan. Amen. Orun ma gba lowo won. Amen. Wa kajo adua amen o ma dara fun o amen oro re o dayo amen be ni yori amen yesu oluwa wa amen wa ka lo si do Christ o di church olorun mustafa joko si be do se be ninu ri ajo atadua 50 days strong prayer ta pa na je focus to SMO mustafa jp baba se bi o ba lo dun ye 2021 gbogbo alase yori eyin ni jesu je pe o ye je lo gbadua lati ojo sunday 17th January, the Sunday, 7th March. The Jesu Yoti Kameli Emi Asheti Lori O. Agbara Asheyori, Power of Success. Ni Akuri Eri Ajwa, we are Tadua Ti 2021 Yi. Onlele Gbobo Ton Soro Shefua. Ave Tifase. Iwala Yi Agbara Onoro Ton Fon. Ni Raya Postu SMO Mustafa Baba Shebi Oba. Yonda Agbara Iberi De. Isherere Asheyori Abalu Yofu Wano. Gbobo Ajo Sunday. Ago Mejo Uro Nishi Agbara Ti Mabere. Agbara Lati Shebi Oba Gbobo Ajo Wednesday. Bere La Ago Meso. Gbobo Enemi Just City of Christ God Church International Lucky or Remedy Hope Junction Tabi Airport Road Esso follow kada me church je bi obale nlo laarin awe atadua 50 days the 2021 yin ni o ore wa wa gbadua iwo na ma se bi oba eh eh mo gbadua fun gbogbo eda to n gba mi lowo lowo bi osun yi se n pari lo loruko Jesus ogun aye re pari be amen gbogbo gun to n le okiri Tony oni leri loruko Jesus o ya ko pari be amen gbogbo gun to dide si anyamo re to dide sise re loruko Jesus orun le won pada amen alagbara Tony oni leri ninu osu keji to fe wo loruko Jesus iku ko pa won amen mama baba o ma leri amen sare pariwo oluwa osu yi ti pari da oluwa
lẹnu ti pọ toyin mo gbadura gbogbo ẹda to yọ lẹnu to yọ ọmọ rẹ lẹnu to yọ ọkọ rẹ lẹnu to yọ ẹsẹ rẹ lẹnu lorukọ jesu ọfa ba wọn amen lorukọ jesu o ma lẹri amen pariwo oluwo je ki n lẹri ninu osi mo fẹ wa sada dua orukọ jesu orukọ jesu orukọ jesu amen mi mo ọ̀run gbẹ wọn mi amen yóò bára mi méje tó lágbára sẹ lórúkọ jésù gbogbo agbára ètò ń lé ọkiri tó ní òní lẹ́rìí nínú oṣù kejì lórúkọ jésù ọ̀run gbẹ wọn mi amen lórúkọ jésù agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ jésù ọmọ maria ẹ̀yin ni alágbára mo gbadura gbogbo to nbo ohun mi loruko jesu oluwa be won wo amen loruko jesu orun aja fun o amen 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 emi kigbe ni ohun rara gege bi iwe mimo ti wi oni kigbe ma se dasi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo pa de ase gbogbo owoja agbara to ba lo fe dawo loju orun atoju alaare ina jo warun amen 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 ora gbejare amen ora gbejare amen ora gbejare amen ora gbejare amen wa pori ogun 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 amen wa kajo adua amen wa kajo adua amen wa kajo adua amen ori o ni gba bodi amen o gbe to re fun o adua re agba amen o ti bere wa ri gba amen mo ni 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 wa ri gba amen gba adura amen yesu oluwa wa amen ma gbagbe pe laaro la ipade 1 2 3 o nbere laaro tan pe ni Bethsaida ja pade laaro la ka jo gbadura adura ni gba agbara oke gba to ba ti de junction ore meji yen so pe o lo church baba se bi oba tabi to ba je junction airport ni waju Nigeria Beauty so pe o lo church se bi oba won gbe o wa be gbo mi daada gbogbo agbara to ba lo fe taku o loruko Jesu orun abawi amen ago mejo la o bere a o de pala gbo kan la loruko Jesu oro ra dayo amen orun abe owo amen won number e sile fun ebe adura tabi ibere 0704178019 send the message yes orele 0808208888 loruko Jesu wa ri anuba amen olorun abe owo amen tolorun ba fi si olokan lati se oko fun ise ranse yi ko number e sile 3032670285 gbo le kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni Fort Bank loruko Jesu oro re adayo amen olorun ada olohun amen olorun aya o lenu amen ire ati anu o ma to leyin amen to ba lo bi apere gbagbo mo fi eje Jesu ya si mo loruko yo oruko ya si mo amen bi olo ko wonu e amen oni ko wonu e amen abo daju abo daju abo daju ta ba ri emi okoko kan to monitor ri ajo re abi to mo re loruko Jesu ina ma jo won amen ina orun aye oka amen agba orun aye oka amen orun adi olamure orun adi olamure amen orun adi olamure amen orun adi olamure amen gbe te nwoju olo afomo
gbogbo agbara ti mo ba yin rin ajo osu kini si osu keji loruko Jesu iru agbara be oro ma doju ti won amen gbogbo emi to ba lo fe monitor e loruko ina ma jo won run amen ina ma jo won run oro re adayo wo ti ona di ona nla fun anu dide saye anu dide saye o dide saye anu dide anu dide anu dide anu dide anu dide sa ko laye e gboro fo amen to osu keji to fe mu yi osu itura osu ibokun osu asiori osu anu lo ma je fo amen gbogbo awon ti e to re nbe lowo won ti won ko lati file olowo mo kede loruko oluwa oya orun ko gba fo amen iya lo ma gba amen e to re gba e to re oya gba oya gba oya gba oya gba oya gba oya gba amen oro e dayo amen ileri se fun o amen wa de se bi oba amen yesu oluwa wa amen fi igboya fowo soya pe emi gbogbo le ri ko wa ka bo si do Christ odi church olorun mustafa joko si be do se be ninu ri ajo atadu ati ti distance from prayer ta pa la je fo post to smo mustafa jp baba je bi o ba la do dun yen ti 2021 gbogbo alase yori eyin ni jesu je pe o ye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 7th March le jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori ri ajo awe atadu ati 2021 yi o rere gbogbo to soro se fun a 50% iwa laye agbara olorun to fun ninu aya post to smo